bí àṣẹ bá di méjì. Tí àṣẹ bá di méjì, kábíyèsí ó sì lórí òtẹ̀ nìyẹn. Ẹ jọ̀ọ́ bá parí òwe yìí. Bí àṣẹ bá di méjì. Ìkan tẹ̀ fún kan ni. Ìkan tẹ̀ fún kan ni. Bí irin. Bí àṣẹ bá di méjì. Bí àṣẹ bá di méjì. Mi mọ̀ yẹn o. Stop it. Bí àṣẹ bá di méjì. Bí àṣẹ bá di méjì. Ṣé fún ọkọ̀ ti yàwá báwo? Ní anywhere. Bí àṣẹ bá di méjì. Táṣẹ tó wá di méjì, wá ẹni ẹnu owó ju ẹni kejì lọ. Ní. Bẹ́ẹ̀ ni. Ẹ ṣé. Bí àṣẹ bá di méjì. Bí àṣẹ bá di méjì. Ìyá àti bàbá. Parí òwe yìí. Bí àṣẹ bá di méjì. Bí àṣẹ bá di méjì, ó ń dà lóru ni. Bí àṣẹ bá di méjì. Bí àṣẹ bá di méjì. Àṣẹ tó bá di méjì. Bẹ́ẹ̀. Mi mọ̀ náà. Bí àṣẹ bá di méjì. Bí àṣẹ bá di méjì kò ní múlẹ̀. Bí àṣẹ bá di méjì. Á dàbà. Bí àṣẹ bá di méjì. Á dàbà. Bí àṣẹ bá di méjì. Bí àṣẹ bá di méjì. Á dàbà. Ẹ jọ̀ọ́ bá parí òwe yìí. Bí àṣẹ bá di méjì. Bí àṣẹ bá di méjì. Àṣẹ bá di méjì. Ìyẹn àṣẹ. Bí àṣẹ bá di méjì. Ìyẹn náà mi mọ̀ yẹn. Ẹ bá parí òwe yìí. Bí àṣẹ bá di méjì. Òwe ti lọ fà èmi ò mọ̀ tẹ́ ń bí lọ mi. Bí àṣẹ bá di méjì. Àṣẹ bá di méjì. Ìyẹn lọ fà. Ó lọ fà. God have mercy upon us. Ẹ jẹ́ bá parí òwe yìí. Bí àṣẹ bá di méjì. Ìkan máa tẹ̀ fún kan nínú. Ìkan máa tẹ̀ fún kan. Ẹ bá parí òwe yìí. Bí àṣẹ bá di méjì. Orí Instagram ti lọ. Wọ́n ti lọ fà ti lọ. Ó lọ fà. Ẹ jẹ́ bá parí òwe yìí. Bí àṣẹ bá di méjì. Bí àṣẹ bá di méjì. That means kò tí rí bá kó orin ìkan tẹ̀ fún kan ni. Ìkan tẹ̀ fún kan. No, God, please, no! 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 Tọ́ àwọn èèyàn ti ẹ̀ gbìyànjú lélẹ̀ ìdí ẹ̀. Bí àṣẹ bá di méjì, kí ni ìparí ẹ̀? Bí àṣẹ bá di méjì, kí ni ìparí ẹ̀? Ìparí rẹ̀. Ẹ kọ́kọ́ bá subscribe sí Bembeyeke Comedy tẹ́ ń wò yẹn. Ẹ tẹ notification bell yẹn. Ó yá, ẹ share dáadáa fáwọn ẹlòmíì. Ẹ comment section kí n mèrò tiyín náà. Ojú tẹ̀yin náà fi ń wò kàn nìyí. Torí ẹ̀yin lè yan wà lè yan yín. Béèyàn bá jẹ́ tẹni kí wò kàn ní ẹni. Ẹ ṣeun. Tọ́ ìparí òwe yẹn. Bí àṣẹ bá di méjì, kí ni ìparí ẹ̀? Ìparí rẹ̀ rèé. Bí àṣẹ bá di méjì, á di àbá. Bí àṣẹ bá di méjì, á di àbá. Kí ni àbá? Ó ní ọ̀rọ̀ tí èèyàn kan ṣe ń gbé yẹ̀wò lọ́wọ́ tí wọ́n ti fòǹtẹ̀ lù tàbí tí ò ti fìdí múlẹ̀. Ó ní àbá. Àbá táwọn sọ yìí, bí àṣẹ bá wá di méjì, á dàbà. Torí wípé ẹ mọ̀, ó dàbí ìgbà tí nǹkan méjì ń forí gbárí ni. Àti pé kò ní wúwo ńlẹ̀, kò ní nítumọ̀ tó yẹ kó ní. Àṣẹ yẹn ò ní rinlẹ̀. Fún àpẹẹrẹ káwọn èèyàn tó jẹ́ bí ègúnná gbòǹgbò méjì kí wọ́n máa pàṣẹ láàrin ìlú. Ẹ rí i pé báwọn kan bá ṣe ti A, àwọn kan ṣe ti B, kò ní fìdí múlẹ̀. Àbá sì ni kì í fìdí múlẹ̀. Òun náà sọ pé bí àṣẹ bá di méjì, àdàbá. Òwe lẹ́ṣin ọ̀rọ̀ sí lẹ́ṣin òwe. Bọ́rọ̀ bá sọnù, òwe la fi ń wà. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Ẹ subscribe sí Bembeyeke Comedy yẹn. Ẹ tẹ notification bell yẹn. Ẹ share fáwọn ẹlòmíì. Ẹ jẹ́ kí mọ̀ pé Bembeyeke Comedy ó dùn. Ẹ sọ fẹ́ lòmíì. Kẹ́lòmíì náà tún sọ fẹ́ lòmíì pé Bembeyeke Comedy ẹ má ṣàláì wò ó yá náà. Ó ṣe pàtàkì ká máa ṣe kóríyá. Ìyẹn ni pé ká máa mórí àwọn tá a bá ń bá pàdé wú. Ká máa fún ẹ ní ohun kéékèèké kan tó bá wà nípa. Ẹ̀yin náà lè ṣèrànlọ́wọ́ fún ètò yìí kó má bàa parun, kó lè máa lọ dáadáa sí ní gbogbo ìgbà. Ẹ wá mọ nǹkan. Ẹ lè kọ nọ́mbà tó wà ńbẹ̀. Ẹ jẹ́ ká mọ bá a ṣe lè jọ dòwò pọ̀ nínú ìpolongo ọjà tó bá tún jẹ́ yẹn lẹ fẹ́ ká jọ ṣe. Ẹ wò yóò mọ̀ ju wá ṣe ní gbogbo ìgbà. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Bembeyeke lẹ̀ ń pè mí. Lónìí ẹ tún ti wò ó lóní Bembeyeke.